iṣẹ́ gàrí kì í ṣe tó rọ́, iṣẹ́ tó le ni. Ẹni tí ò bá ní capacity kò lè ṣe. Tójò bá rọ̀, kò sí ohun tí ó lè ṣẹlẹ̀. Ìyẹn máa ń yọ kó máa sùn tí ẹ bá rò wọlé tójò bá rọ̀. Ṣe gàrí, àwọn onímọ́tò àkọ́kọ́ bá gbé ẹ̀gẹ́ wá, so tó bá gbé wá tó bá di jọ́ kejì a lè bẹ́ lóòjọ́ yẹn, jọ́ kejì látò bẹ́, tá bá bẹ́ tán á lọ lẹ́rọ, tó bá di jọ́ kejì wọ́n á tò sórí jáàkì lórí irin yẹn, wọ́n á tò sórí jáàkì yẹn, wọ́n bá tò síbẹ̀ ọ̀pẹ́rẹ́tò fà á, láfítà gbà yẹn wọ́n wá gbé àwa tún ga padà sínú ilé, á tún jọ padà lẹ́nu ẹ̀rọ. Bàbá lọ tán tó fi yín. Lẹ́yìn ìgbà tá a bá jọ tán yẹn láìsẹ̀ dá sí orí agbada ní òdì gàrí. A máa fi ń ṣe starch, wọ́n máa fi ń ṣe fùfú, so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá ti yẹn gàrí yẹn tán, à ń mú àjọ̀, à fi jọ̀, tá bá fi àjọ̀ yẹn jọ̀, so ní kókó yẹn ó tó jáde kúrò níbi gàrí. Àdójúkọ tó wà ńbẹ̀ ni pé iṣẹ́ gàrí kì í ṣe tó rọ́, iṣẹ́ tó le ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò kí ń fẹ́ ṣe. Ẹni tí ò bá ní capacity kò lè ṣe, alágbára ló lè ṣe, kì í sọ̀rọ̀. Ṣùgbọ́n torí bí ta ṣe rí ló jẹ́ kí kálukú kó máa manage rẹ̀, torí iṣẹ́ yẹn iṣẹ́ tó le ni àwọn èèyàn ń fẹ́ ṣe. Kò síbi tí wọn ò ti ń jẹ gàrí lágbàáyé lónìí, à ń tà sókè òkun. Èkó, Ọ̀yọ́, Ìbàdàn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. À ń tà sí Nàìjíríà, a sì ń tà síbi tí èsì Nàìjíríà. Sẹ́rí iṣẹ́ gàrí kò kí ń ṣe iṣẹ́ tí wọ́n máa ń kọ́. Lóòótọ́ kéèyàn tó mọ̀, èèyàn ò dúró ń bẹ́, èèyàn ò fojú ṣe ni. Bẹ̀ tó bá ti wà, téèyàn ti dá iléeṣẹ́ rẹ̀ lẹ̀, kò sí ìgbà téèyàn fẹ́ mọ̀. Kì í fẹ́ ṣe torí pé iṣẹ́ iná ni, iná tó jẹ́ tó yẹ pé èyí ò dáná mọ́rí ni náà ni ò kí jẹ́ kí wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n pẹ̀lú bí ta ṣe rí yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà ló ti wà ń bẹ̀, wọ́n ti ń ṣe, torí òun náà lọ́nà tó yájú nísìn. Èyí sì làdójúkọ rẹ̀. Ewu pọ̀ ń bẹ, àwọn ewu tó wà ń bẹ̀ ni wípé téèyàn bá ń bẹ̀gẹ́ ọ̀bẹ lè gé èèyàn lọ́wọ́, tójò bá ń rọ̀ kò sí ohun tí ó lè ṣẹlẹ̀. Èèyàn máa ń yọ́ tó máa ṣubú téèyàn bá rò wọlé tójò bá rọ̀, so téèyàn bá wà nídìí iná èèyàn lè fọwọ́ máná, oríṣiríṣi nǹkan ló wà ń bẹ̀. Ohun tó wù mí bẹ̀ ni wípé iṣẹ́ yìí a gbọ́ pé ẹ́ńjìn wà tó máa ń lò fún, téèyàn bá rọ opportunity rẹ̀, téèyàn rí ẹ́ńjìn yẹn, wàhálà yẹn á tún dínkù sí eléyìí. Èèyàn ara wọn ẹni tó máa bá yẹn ṣẹ́gun yàtọ̀ sí kéèyàn olóko bá yẹn.